to share the program and also get as many individuals that can join as well. So my name is Alami Koiki, and the platform is known as a self-determination platform that educates many Nigerians and Yorubas and those around the world on what you should know. Many of you want to fix Nigeria, while some of us are saying no. Self-determination is not a crime. It is inalienable right. And we are going to, exhaust that right. Nigeria, we must exit today before it is too late. Many Nigerians that are defending Nigeria, Mountain defend, Eyomo Yoruba, defend Nigeria. I don't think a lot of you know what you are actually defending. Mountain defend. You will not even plan to defend Nigeria. But we can hardly blame you because reason to defend Nigeria. And I want to ask that question today. If somebody said to you, I am a Nigerian, now that we have got much information that is in the public domain, it will not categorically so into defend nínú Nigeria. Kí ni nǹkan tó fẹ́ defend látara pé ọmọ Nigeria nìyẹn? You want to defend something that many people have tried to defend after the fraudulent Britain amalgamation. Ìjà tí ó ti ń wáyé nínú Nigeria for thousands of years is not going to end anytime soon. So if you're one of those that think that it's going to end, mo tún jẹ́ kó yé wa láàárọ̀ yìí pé kò sí bá ṣe fẹ́ defend Nigeria tó ó máa kò sí bá ṣe fẹ́ defend Nigeria tó ó sì máa padà fún wa ní failure. Some of us have also worked within the Nigerian community in the UK, like myself, and it's a fantastic journey. But what we are saying now is, ǹjẹ́ self-determination ó supersede the current state of what Nigeria is? Because gbogbo ẹ̀yin tẹ́ ń claim pé fẹ́ jẹ́ one Nigeria, what you are claiming to be an angle to sustain us for their own existence. So reason that she suffer leni ní Nigeria is because àwọn ìkan fi ìtawà ní wọ́n fi ń gbádùn ayé tiwọn, wọ́n fi ń plan, wọ́n fi ń develop. And that is why I'm going to try to focus on Church of England láàárọ̀ yìí. Church of England, as we know, is a very powerful institution. But kí la fẹ́ sọ̀rọ̀ lé Church of England fún láàárọ̀ yìí ni pé kí ni engagement wọn pẹ̀lú slave, àti pé kí la lè mọ̀, kí ni ìtàn lè sọ fún wa, torí pé wọ́n ẹni tó bá gbọ́ kíní kan á ṣàgbọ́ àrọ́bá. Church of England tó bá gbọ́ rí, tó bá mọ̀ wọ́n rí, màá fún ẹ ní background wọn díẹ̀, á dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ìgbésẹ̀ tó gbé níjọ́ náà lọ́hùn. Àwọn ọjọ́ náà lọ tá à ń sọ yẹn, àwọn ọjọ́ tó dá nílẹ̀ Yorùbá ni kó tó di pé òwò ẹrú dé. Òwò ẹrú yẹn ni Church of England náà invest sí, bí wọn náà ṣe invest nínú Nàìjíríà tó rí nǹkan kan kó jáde nínú ẹ̀. Because tá bá bí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lénìí àtẹ̀yin tẹ́ máa gbọ́ ètò yìí, àní lè kí arún máa dárúkọ anybody at the time yẹn láàárọ̀, ẹ má bínú, mo kí gbogbo wa. Tá bá ní ká wo ìgbìyànjú tí ìdílé kọ̀ọ̀kan nínú Nàìjíríà tó ṣe, tí o bá play back, èmi sọ tèmi ní o, mo ò lè sọ tẹlòmíì torí pé
mo ò gbé nínú fámìlì yín. In tó mú ìyá tó bí mi lọ́mọ kọba Elédùmarè kó túbọ̀ bá ń lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. In tó mú pé òun máa kúrò nínú Nàìjíríà kóun má bàa de alájà tá a máa tọrọ jẹ. That was in the 90s. Ní ìyá tó ti ń fi Nàìjíríà tó fi ń yọgàn pẹ̀lú àwọn àwùjọ ọ̀rẹ́ ẹ̀ nígbà tó bá ń travel àtàwọn tọ́jọ́ ń jẹ́ sàwáwù. Kọ́lọ́run ọba Elédùmarè kó bá ń lọ́rọ̀ ẹ̀mí gbogbo àwọn ìyá wa yìí. Kò ń ṣe pé àwọn ìyá wa yìí àtàwọn bàbá wa yìí ọ̀lẹ ni wọ́n. Kò ń ṣe pé wọ́n ṣe ìgbìyànjú yẹn lèmi àti ẹ náà sáré tí àìtí rí àkójọ nínú Nàìjíríà. Ìyẹn ò mí pé o ò ní rí nǹkan kan ṣe. Oh yes, wàá rí mélòó méjì ṣe. Ẹni tó bá kọ́lé, ẹni bá bímọ, gbogbo ẹ̀ náà àṣeyọrí ni. Àmọ́ àṣeyọrí ilẹ̀ Yorùbá a lè rí ṣe nínú Nàìjíríà nítorí pé kàkà ká fi rí ṣe àwọn kan ti lo in tó ń pè ní oko ẹrú wọ́n ti fi ṣe jàǹbá fún wa. Church of England jẹ́ ọ̀kan nínú wọn. So I'm going to be reading from website wọn gangan torí pé platform tó wà authentic ni a ní sọ̀rọ̀ kẹ́ má ba níbẹ̀. Tá bá sọ o gbọ́dọ̀ lọ mú confirmation pé n tó ń gbọ́ lórí Koiki Media in tó wà authentic ni. So ìwọ náà lè type ẹ̀ sórí Google tó bá ní tablet àbí tẹ́ bá ní another device churchofengland.org or kó kọ lọ bẹ́ẹ̀ mi náà ṣe lọ lórí Google. All I typed on Google is mo béèrè pé Church of England slavery. Tó bá wá gbé information yẹn jáde máì tí sọ̀rọ̀ nípa ìran Yorùbá máa kúrò nínú Nàìjíríà, máì tí sọ̀rọ̀ nípa self determination, má sọ̀rọ̀ nípa politics in Nàìjíríà. Kókó jẹ́ ká béèrè pé kí ni ìdí tí Church of England ṣe sanwó láti fi ṣe òwò ẹrú nígbà tí wọn náà ń ṣe wàhálà nínú Nàìjíríà lénìí tó ń ṣe ìgbìyànjú yẹn ò ní jáde nítorí ìdí kan àbí ìdí kejì. Kò ń ṣe torí pé bad leaders, ọ̀rọ̀ bad leaders kọ́ lélẹ̀, ọ̀rọ̀ in tí wọ́n pinlẹ̀. Ẹ má distract wa, I won't read any comment out. So in tí mò ń sọ̀rọ̀ lé lórí òun ni ká sọ̀rọ̀ lé lórí. In tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ lé lórí tó yàtọ̀ sí tí mò ń sọ, I will not read the comment even if I say it, màá kọ́ mojú kúrò torí pé gbogbo program ló ní nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí. So tẹ́ bá ti ń type nǹkan míì is a kind of distraction. Ìtẹ̀rẹ̀ ń ṣe ni pé ẹ̀ ń distract torí à ń sọ̀rọ̀ òwò ẹrú ẹ̀ tún máa ń sọ nǹkan míì tí ó wà irrelevant sí nǹkan tá à ń sọ. Eléyìí gangan ni ìdí tí ìyá tèmi ṣe sá kúrò nínú Nàìjíríà torí pé investment táwọn rò pé àwọn invest nínú Nàìjíríà gbogbo góòlù tó rà, gbogbo ilé tó kọ́, gbogbo wàhálà tó ṣe, akitiyan tó ṣe, kódà lára akitiyan yẹn ó affect education wa nítorí pé aṣẹ̀wá mọ̀ nísìnyí pé olórí burúkú àwọn Church of England tó kó wa papọ̀ látara pé àwọn náà rẹ ẹrú ó wà lára ìtọ́fín pé ní kinní kan cut off man tí ilẹ̀ Haúsá táwọn ní 0 tí ilẹ̀ Yorùbá tó máa ní tó ò bá ní certain percentage o lè lọ sí particular university àbí school tó wọ̀n ẹ̀. So mo bẹ̀ wá ẹ má distract the conversation yẹn. Last year the Church of England set up a program to invest in research and engage with communities who were adversely affected by his historical links to the transatlantic slave trade over a 9-year time frame. Now, à ń sọ̀rọ̀ nípa òwò ẹrú àwa tí a wà nílùú òyìnbó lénìí. It has just been modernized, but inú ẹrú náà la wà. Ìyàtọ̀ kan ni pé wọ́n ń san owó díẹ̀díẹ̀ fún àwa, but àwọn bàbá wa níjọ́ náà lọ́hùn wọ́n ò sanwó fún wọn. They were not paid. Wọ́n ṣe wọ́n láti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ ìtànpè ní Great Britain lénìí, ìtànpè ní European countries lénìí. Òwò ẹrú, oko ẹrú tí wọ́n ṣe òun ni wọ́n fi develop ibi tó dé lénìí. Wọ́n wá ń sọ fún wa nísìnyí pé lóòótọ́ ilé ayé ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, ọ̀làjú ti wà díẹ̀, but kó tó wá wàá gba visa. Tó bá dé bí báyìí
tó bá bímọ síbí, and so on and so forth. And that is about immigration. Now, let's go straight into Church of England. Kákọ̀ lọ kan táwọn náà kọ síbẹ̀. And this is part of the document. Sori wo tó ní Yorùbá nation wọn lẹ́ ń béèrè fún, kí ni kàn wá pẹ̀lú Yorùbá nation, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ o, àwọn ọ̀fẹ́ Yorùbá nation, we can understand. Ọmọ ẹrú náà ni wá tẹ́lẹ̀, inú ẹrú náà ni gbogbo wa. A kàn ń tanra wa pé àwa ni ìran ọmọ Ògo Aládé, à ń ṣe Ògo Aládé tá bá ṣì wà nínú Nàìjíríà, torí pé ẹrú tá sì ṣe tó ṣe fún àwọn bàbá ńlá wa, òun náà ló ṣì ń lọ níwájú wa tí gbogbo wa tá jọ ń jèrè ẹ̀ nínú Nàìjíríà. The Church of England, or the Church Commissioners of England, has learned from research it commissioned that Queen Anne's Bounty, a predecessor fund of the Church Commissioners Endowment, had links with African chattel enslavement. Gbọ́bẹ̀ yẹn dáadáa. Wọ́n sọ fún wa pé Church of England ó ní link pẹ̀lú ọ̀rọ̀ slave trade. The church commissioners want to learn about its past. Ṣé o ń gbọ́? Ìwọ tó ní Koiki ọ̀rọ̀ Yorùbá nation yìí sílẹ̀, já a wá bá ṣe máa tò Nàìjíríà, òun sọ pé kí n forget about the past, whereas the Church of England wọ́n gbé owó síta, wọ́n ní káwọn kan lọ ṣe research, kọ́ lọ bá wọn béèrè kí ló ṣẹlẹ̀ nígbà yẹn àti pé kí ni amendment a lè ṣe sí, so that kákọ̀ lè fi repay compensation fáwọn ọmọ ẹrú, torí ọmọ ẹrú làwa báyìí, torí pé àwọn bàbá wa níjọ́ náà lọ́n tó kó lọ, ó ṣeé ṣe tá a bá wo lineage yẹn kọ̀ọ̀kan nù wa, that lineage is linked to me, is linked to you, so ọmọ ẹrú ni gbogbo wa. And these were our fathers and mothers that were never paid for their services. But lóòótọ́ lẹ́ni àwa ń rí services yẹn látara pé tí bá lọ ṣiṣẹ́ 8 hours wọ́n san ìwọ̀nba tí òfin ní kó san fún mi. Ìyẹn fáwọn ìlú kan ni o, but láwọn ìlú kan láfíríkà ẹ sì mọ tán ṣe fún yín tẹ́ bá lọ ṣiṣẹ́. Oyè yín àwọn tá à ń bá sọ̀rọ̀. Torí pé ibi ìbà ojú ká wọn mọ́ ni. Tójú ò bá ká wọn mọ́ ni, ó ṣeé ṣe kó má san the right owó fúnra àwa báyìí. Níbi tí mo ń sọ̀rọ̀ ní àná pẹ̀lú MP wa kan tá à ń pè ní Diane Abbott. Diane Abbott ó ti wà níjọba ó tójọ́ mẹ́ta. She's a member of parliament. Ó dìde ní last week. Ó fẹ́ béèrè nínú parliament 42 times tó ń dìde wọ point finger pé kó sọ̀rọ̀. Ìyẹn ni wọ́n wá ń rò pé Nàìjíríà máa wà workable, ó máa wà fixable nítorí pé ìwọ ló wà intelligent. Jọmọ̀ pé ìwọ ló wà intelligent, bí ẹ ṣe ń rò pé Tinubu wà intelligent, ó máa fix Nàìjíríà láti favour ọmọ Yorùbá. Tó bá wá fix ẹ̀ tán, kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó bá parí ìjọba ẹ̀? Kò tí ì sẹ́ni kankan tó ń dá wa lóhùn lórí ìbéèrè yẹn. So ìwọ tó ń ní ká gbàgbé past wa, torí pé àwọn past wa yẹn ó ti di dọ̀tí, kò jẹ́ ká máa rántí ẹ̀, ká wá máa rántí Nàìjíríà tí wọ́n fi ṣe ẹrú, Nàìjíríà tí wọ́n fi ṣe business center, Nàìjíríà tí wọ́n kó létí gbọ́ àpapọ̀ pẹ̀lú àwọn tí kò jẹ́ ká jọ wà àpapọ̀, tá bá máa wá wà àpapọ̀ on their terms and conditions ọmọ Yorùbá, nítorí pé ìlú tí mò ń gbé yìí lábẹ́ òfin ìlú yìí terms and conditions tó ní kí n sọ ni, tó ní kí n ṣe ni. Èmi ò lè gbé níbi ìbàkẹ́ kí o máa sọ fún mi pé àwọn gay ò like wọn, ìwọ nìyẹn. Ìlú tèmi ń gbé sọ pé gay àjọ máa gbé, àjọ máa sùn, àjọ máa wà ládùúgbò. The same pẹ̀lú lesbian, the same pẹ̀lú àwọn nǹkan míì tó máa ń dàbí nǹkan tí ó máa ń dàbí ẹ̀gbin lọ́dọ̀ tiwa. Báwa náà ṣe máa ṣe lọ́jọ́ iwájú nìyẹn. Nígbà tá a bá dé ilẹ̀ lérí wa tán, tá a máa fi òfin sílẹ̀. Òfin yẹn ni àwọn tó kù máa fi máa bá wa gbé. Irú àwọn tí wọ́n ń ṣe oríṣiríṣi jàǹbá. Mo kí ẹ Mr. Ṣẹ́gun Ọ̀nà for the super chat. And you went with the question that says, we stand with Dr. Chief Sunday Adeyemo Igboho. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. À ń sọ̀rọ̀ nípa Church of England, ẹ bá wa pèrò sọ́kọ̀. Àwọn Church of England gbogbo wọn náà lọ ní link pẹ̀lú church àti mọ́ṣáláṣí tó ń lọ, nítorí pé
òwò ẹrú tó fi wá ṣe yẹn ó ti affect wa. Òun lẹ́yìn ọmọ Yorùbá sì tún attack irú àwa tá à ń sọ pé lẹ́ni lásìkò yìí kò jẹ́ ká wà nínú Nàìjíríà. Ẹni ká shut up, ká má rántí nípa past wa, ká fi past yẹn ká dé, ká forget ẹ̀, ká jù sínú igbó. Àwọn dẹ̀ fi rántí past. I'll take that again. The church commissioners want to learn about his past, better to understand his present. Àlàyé yẹn yẹn bẹ́ẹ̀ yẹn. A fẹ́ rántí past wa ká lè fi work out present, but ìwọ nínú Koiki forget about the past but ká máa work nípa present nítorí pé ìfẹ́ tá a ní sí àwọn olóṣèlú wa. And you can see why ní lílọ síwájú nínú Nàìjíríà àfi tẹ́ bá ń parọ́ fúnra yín, torí pé mọ́ṣáláṣí ò ní sọ fún yín pé Church of England ó wà lára àwọn tó tà wá sí ẹrú. Wọ́n ní ever sọ fún yín ní gbogbo church yín tẹ́ ń lọ ní Nàìjíríà. Ẹ lọ bi àwọn pastor yín pé kí ló dé tí Church of England tà wá, tó rà wá rádà, tó wà involved nínú òwò ẹrú, nítorí pé níjọ́ náà long it is one of the most favourite thing. Ta ló like ẹrú? Tí wọn náà bá lọ opportunity èbí kan tí gbogbo àjọ ń ṣe nìyẹn, ká máa jọ oppress ara wa nínú ibi tó ń pè ní Nàìjíríà. Tá bá ti ní díẹ̀ àbúgà síra wa. Tó bá wá lọ sí police station, ìwọ tó lọ report lọ máa dè mọ́lẹ̀. Ara tó ń ṣẹlẹ̀ náà ní Nàìjíríà lé nìkan nìyẹn. Whereas àwọn tó jí owó ńláńláńlá wọ́n fi wọ́n sẹ́wọ̀n, but béèyàn kan bá dé computer village tó bá jí pencil ẹ̀ dáná sun. Àwọn tó jí big money tí evidence sọ fún wa pé ó lè léléyìí o, jàgùdà léléyìí o, ní wá bá ṣe máa lé wọn mú ká sunná sí wọn náà bẹ́ẹ̀ ṣe ń pa àwọn innocent people, even though kò sí òfin kan lágbàáyé tó accept pé jungle justice gbọ́dọ̀ ṣiṣẹ́. Nítorí pé mò ń gbọ́ news kan nísàlẹ̀ kí n tó gòkè nísìn. BBC ní wọ́n pa arábìnrin kan 15 years ago, wọ́n tún ṣẹ̀fẹ̀ launch case yẹn pé ta ló pa arábìnrin yẹn. Àwọn fẹ́ mọ̀, but ní Nàìjíríà Délégi wá nìyẹn, ó lọ bẹ́ẹ̀ àmọ́ ẹni tó pa, but àmọ́ à ń pretend. Àwa ọmọ Yorùbá we are so educated but a béèrè past wa, à ń béèrè present. Because a fẹ́ fix Nàìjíríà la ṣe lọ ń fix APC, la lọ ń dìbò fún PDP, la lọ ń dìbò fún Labour Party, nítorí pé a feel pé àwọn yẹn gangan ló máa fi ìlọsíwájú fún wa. Whereas Church of England là ń sọ̀rọ̀ ẹ̀ tó bá gbọ́. Church of England wọ́n náà fẹ́ mọ tó ṣẹlẹ̀ ní past káwọn lè mọ báwọn ṣe fẹ́ bá irú èmi sọ̀rọ̀, torí pé irú èmi á máa bínú. Ìbínú tí mò ń bínú látara tí Church of England tí wọ́n fi involvement wọn kàkà kó jẹ́ pé àwọn ló máa sọ pé no. Ǹjẹ́ àtiwárí àríṣà pé gbogbo missionaries tó set up níjọ́ náà lọ́hùn ó nídìí. A máa ráwọn òyìnbó fadá níjọ́ náà lọ́hùn bá ṣe gbọ́ ìtàn, wọ́n á ní ó ti wà pẹ̀lú wa for 300 years, ó ti wà pẹ̀lú wa for 100 years. But lára àwọn tí wọ́n ń lò níjọ́ náà lọ́hùn tó fi set up a lot of missionaries. Ìwà máa sọ pé missionaries ṣe nǹkan tó dáa, ìran Yorùbá ti ń ṣe nǹkan tó dáa kó tó di pé missionaries dé. A ti ní city, a ti ń wọṣọ, a sì ní wòwò. Inú ìwòwò kan la wà kó tó di pé àwọn òyìnbó Portuguese dé 500 years ní 1500. A ti wà ní 21st century, but ní 1500 nígbà táwọn Portuguese máa wọlé dé, wọ́n bá wa ní ìtàn pè ní ọmọ orí adé. Ní orí adé kankan, irọ́ la kàn pa fúnra wa. We are all deceiving ourselves, including myself. Àwa ní ògo adúláwọ̀, ògo yẹn ò tí ì lè tàn àfi tá a bá kúrò ní Nàìjíríà. Tó bá wá sọ pé o fẹ́ fix Nàìjíríà, màá máa bèè lọ́wọ́ ẹ pé níbo lo ti fẹ́ bẹ̀rẹ̀, àdúgbò wo lo fẹ́ gbégbà, kí lo máa ṣe láti fix ẹ̀. Because you are dealing with a monster country that was put together by the British Empire for one particular reason and one reason alone, to make sure that ògo adúláwọ̀ wa yẹn kò ní tàn láíláí. And that is why today Church of England, gbogbo àwọn representative wọn ní UK, àwọn ti ṣe kíni, àwọn ti kọjá stage pé ó dìgbà tá a bá ṣe prayer látàárọ̀ títí tílẹ̀ bá ṣú la máa ráṣeyọrí ṣe. No, it doesn't work like that.
That is not the process tó yẹ kí church máa fi operate. Ẹ lọ sórí YouTube nísìn, àdúrà ni látòkè délẹ̀ bí ìgbà tó jẹ́ pé àwa gangan ni Jésù lápá, bí ìgbà tó jẹ́ pé àwa lápá Muhammad. Àdúrà yẹn la máa ṣe, there's nothing wrong in that, but kí ló ń fà á, kí ni ìdí ẹ̀? Àjà tí ń béèrè pé kí ló ń fa gbígbàdúrà tá à ń ṣe lójoojúmọ́? What is the reason behind it? What is the reason tó fi di pé Africa nìkan ni wọ́n jẹ́ pé àdúrà, yet we are still not where we are, nítorí pé Church of England ó wà lára àwọn jàǹbá tó ṣe níjọ́ náà lọ́hùn. We want to understand the past better, to understand its present, and then continue to support the Church of England's work and the mission in the future. Ẹlòmíì ò tẹ̀ mọ̀ future, tí bá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé bá mi kọ́ síbẹ̀ kí ló ń pè ní future. Future kì í ṣe tá à ń jẹ lénìí. Wọ́n ní ọlá Ọlọ́run nìkan ni kò ń tán, ọlá èèyàn máa tán. Bí Tinubu bá fún ẹ ní $1 million, ọlá ẹ̀ máa tán mú ẹ lára. Lọ béèrè lọ́wọ́ àwọn tí Bùrùjí Kàṣámù fún lówó níbo ló wà lénìí. Tó bá jẹ́ pé Bùrùjí Kàṣámù set up system pẹ̀lú government tó ń ṣiṣẹ́ lábẹ́ Yorùbá, bó ṣe kú yẹn system yẹn ló máa ṣì máa take care gbogbo àwọn tó ń ṣe fún. Tẹ́ bá lọ béèrè foundation ẹ̀ gan, ó ti collapse. Ẹ lọ béèrè Tajímọ̀bí, àwọn mọ̀lẹ́bí àti family ẹ̀ nìkan ló ń jẹ ìgbádùn, just like bí mọ̀lẹ́bí Akérédolú ó ti kú lóòótọ́, but àwọn mọ̀lẹ́bí ẹ̀ wá sì máa gbádùn. Ǹjẹ́ wọ́n máa gbádùn nìkan tí ó ṣe ní Ondo State? Máa bìrẹ̀ lọ́wọ́lọ́wọ́. Now, let's go further. In 2019, the church commissioner decided to conduct research into the source of endowment fund to gain an improved understanding of its history. We work with forensic. Àwa ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó ní evidence based pé ìran yìí ti ń bẹ for thousands of years. Ìran yẹn ni wọ́n ní ká fi sílẹ̀ torí pé a ní evidence àbí, even though evidence pointed even from Ìwé-Lérú that was founded in Ondo State in 1965, only 13,000 years ní score tí àwọn rí. Agbárí tí wọ́n rí yẹn wọ́n ní ó ti ń exist for 13,000 years. 13,000 years pẹ̀lú Nàìjíríà, sórí pé ìyàtọ̀ wà. Ìwọ wá ń sọ fún èmi pé ká fi Yorùbá tó ní history, tó ní in tí a fi ń pè ní ìran wa, oníká forget ẹ̀ torí pé kò ní evidence, even though pé evidence ó point sí gbogbo wa. There is a war in Ìjẹ̀bú war. Ìjẹ̀bú war yẹn, ara ògiri yẹn ó dájú ti China war lọ, evidence based. But you are not interested because everybody is looking for a resources from the miracle. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ a máa donate owó fáwọn èèyàn ní bíbá yóò ní gbà wá. Tí bá ní ẹ send account number wọlé nísìn, ojú screen yóò ní gbà wá mọ́. Give away. Ṣé UK wọ́n máa ń ṣe give away? Ṣé UK government allow pé kí ẹni tí ó wà lábẹ́ council kó máa tún máa béèrè give away nígbà tó jẹ́ pé wọ́n ti fund council yẹn wá gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ fún aráàlú ni wọ́n ṣẹ̀tọ́ fún for more than 60 years of the failed country tó ń pè Nàìjíríà, because wọ́n rí yín gẹ́gẹ́ bí aráàlú, wọ́n rí wa as slave, just like bí wọ́n ṣe fún wa nígbà tó kọ́ àwọn bàbá wa lẹ́rú. We are just 35 minutes to the end of the program. My name is Olami Koiki, and this is a lecture where we educate and bring your conscious mind on the reason why the Yoruba people should get the hell out of Nigeria. We should not have any business anymore trying in any ramification, in any effort. Bóun ẹ̀kọ́ ka masters kò ní PhD tó bá fi ẹ́ jẹ minister lábẹ́ Nàìjíríà, ó lè rí àṣeyọrí ṣe. Lọ béèrè lọ́wọ́ àwọn tó fi ṣe jẹ minister lánàá níbo ló wà. Ǹjẹ́ Ọ̀ṣínbàjò was one of our best in terms of eloquence, in terms of pé tó bá sọ̀rọ̀ ìyá mọ̀ pé Ọ̀ṣínbàjò ló ń sọ̀rọ̀. Ǹjẹ́ orí nǹkan kan ṣe after 8 years?
no béèrè lọ́wọ́ rẹ pé the best of Ọ̀ṣínbàjò ǹjẹ́ a rí result ẹ̀ kàkà bẹ́ẹ̀ wọ́n jẹ́ kó collapse Nàìjíríà mọ́ lórí ẹni tó ní PhD. Buhari ò ní PhD kàkà bẹ́ẹ̀ kò jẹ́ kí Ọ̀ṣínbàjò kó run ní gọ́ọ̀mẹ̀ntì yẹn in a way tó máa favour wa at least to an extent kàkà bẹ́ẹ̀ wọ́n make sure pé Ọ̀ṣínbàjò náà máa tó fẹ́ contest pẹ̀lú Tinubu láti lè dá ìjà sílẹ̀ láàrin gbogbo ara wọn. That is what they are good at. That is the system that we are telling you. Ní tí Ọ̀ṣínbàjò ò rí ṣe for 8 years ìwọ wá ń sọ pé wọ́n máa rí ṣe máa continue òun la jọ ń wúra wa níwájú yẹn. Máa sọ pé ìwọ máa rí Nàìjíríà ṣe yes gbàdúrà pé Ọlọ́run jẹ́ rí tèmi ṣe níbẹ̀ tó bá rí tiẹ̀ ṣe ǹjẹ́ gbogbo wa la máa rí tiwa ṣe níbẹ̀ pẹ̀lú current system tó ń bẹ nínú ìlú òfò tí Church of England tó ń ra ẹrú láti fi operate bí a sugar cane farm lọ́kọ́ wọn sí and all our forefathers kò sẹ́ni kankan tó sanwó fún. Máa sọ pé ó fẹ́ Yorùbá nation nítorí pé òun wo àwa tá à ń sọ bígbà tó jẹ́ pé àwa la dá Nàìjíríà sílẹ̀. Ṣé bàbá mi ló create Nàìjíríà? Lord Lugard ní àwọn òyìnbó rán níṣẹ́. He was the governor administrator ní 1914 tó dá Nàìjíríà sílẹ̀ tó kó wa pẹ̀lú àwọn ọmọ Igbo àtàwọn ọmọ Haúsá tí ìyà fi ń jẹ ìran wa lẹ́ni. Ìyà wa yẹ̀ yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni a máa jẹ̀yà yẹn yó ohun tí ta bá kúrò nínú Nàìjíríà torí pé àṣeyọrí kan ní sí nínú Nàìjíríà kò sí bí bàbá ẹ àti ìyá ẹ ṣe lè dìbò pé kí Nàìjíríà ṣiṣẹ́ ìbò tẹ́ ti ń dì lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n dì ní 1959 Britain ló rí ìgẹ̀ fáwọn Haúsá ní 1959 ni kò ṣe ṣí àṣeyọrí ẹ ò lè rí àṣeyọrí ṣe nínú Nàìjíríà kò ń ṣèpè. Let's come back here. What we know kí ni nǹkan tá a mọ̀ nípa Church of England involvement in slave trade. Church of England ọ̀nà mo ṣe ń pè Church of England. Church of England they were involved in slave trade. Òwò ẹrú ni church ń ṣe. What we know the full report. Let's open the full report. Ṣé wọn náà rí bó tẹ̀ rí lọ sórí website wọn can you see it? Mo fẹ́ wo nǹkan tó kọ síbẹ̀ o wọ́n ṣàkọ́ orí sórí. This is a screenshot. Church of England. Church Commissioner research into historic links to transatlantic chattel slavery. And I'm going to move swiftly because of the time. It's a long one. It's about 25 pages. I'll say how much I can read. Content. Forward. Executive summary. Introduction. Chapter 1, historical background. Chapter 2, the primary source of materials. Chapter 3, methodology. Chapter 4, Queen Anna's bounty link to South Sea Company. Chapter 5, benefactions. Chapter 6, asset tracing. Conclusion of the forensic accounting research. Closing remark, Appendix 1, Board subgroup, consultation group and researchers. Appendix 2, monetary conversation methodology. Appendix 3, hypothetical allocation of Queen Anna's bounty income. Glossary, end of note. Let's see how far we can go. Forward, the Bishop of Manchester, the Right Reverend David Walker, Olele. In case tó bá fi mọjú ẹ̀ torí pé àwọn fada ni wọ́n àti Alan Smith. The Bishop of Manchester, the Right Reverend David Walker, Deputy Chair of the Church Commissioner Board of Governors, and Alan Smith, First Church Estate Commissioner. When the Church Commission's Board of Governors Audit Committee in 2019 proposed research into how endowment funds history and whether it profited from historical transatlantic slavery, we immediately understood the importance and the relevance of this project. The transatlantic slave economy played a significant role in shaping who we are as a society, a country, and a church. And we need to understand it. Our research was naturally extension of the church commissioners overarching
The Church Commissioner part, which was founded in 1704, there was nothing called Nigeria. It was all about the slave trade in that era. Support the mission and the ministry of the Church of England, particularly in areas of need, and seek to invest for a better future in perpetuity. We believe every person is created in God's image. New Testament teaching is focused on God's desire for human beings to live in harmony. That is not what we are in Nigeria. We are not living in harmony. Justice, there will never be justice in Nigeria because EndSARS is one that will never get justice. I hope you get justice for Mohbad, just as I hope we get justice for ourselves. In this case, racial justice must be part of, not distinct from, the biblical theology and ends the Church Commissioner's work. 3 years later, the research was clear. The origins of the funding partly came from the abhorrent practice of enslaving people. And I'm going to try to buttress on this. Between 200 and 300 years, the Church of England fi gba òwò ẹrú, slave, for their own benefit. And they use that to develop an empire that we are calling Church of England today. Wọ́n wá ní kọ́kọ́wó síta, wọ́n ní àwọn sì máa fún wa ní 100 million pounds. Àwọn kan ní kò tó kankan, 1 billion pounds la ní, because tá bá lọ wo investment ti Church of England nílé ní, wọ́n tó bẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ látara bàbá ńlá tiwa tí wọ́n sọ fẹ́ mi pé kí shut up, kí n gbẹnu sọ̀hún, kí Gbòwó gbẹnu sọ̀hún, kó lóyè gbẹnu sọ̀hún, kí bàbá Akíntóyè gbẹnu sọ̀hún, ẹ̀yin ọmọ Yorùbá nation òṣìwò, ẹ̀yin ọmọ Yorùbá nation òfòwò lẹ́nu yín. Àwọn dẹ̀ fi wá ṣe òwò ẹrú for 200 to 300 years. Wọ́n wá develop, wọ́n wá ní ẹgbà níbẹ̀ yẹn, wọ́n wá gbé project wá, àwọn kan tí wọ́n mọ̀ nípa project yẹn, àwọn ṣe látara pé ìyà tó ń jẹ̀wọ́ àti justice tó ní, wọ́n wá gbowó lọ́wọ́ wọn ní Europe, wọ́n kó wá sí Nàìjíríà, wọ́n ya picture, wọ́n gbé sórí social media, wọ́n náà ti ṣiṣẹ́ díẹ̀, olúkálùkù mọ bó ṣe ń lọ. I pity educated Yoruba people. I pity those of you that are saying, Montanso. Let me take that again. 3 years later, the research was clear. The origins of the funding. Níbo lowó yẹn ti wá, the origin of the funding. Àwọn kan wọ́n fi wá ṣẹrú, wọ́n wá ń pump owó yẹn sínú church. Just like bí wọ́n ṣe gba owó jáde ní Nàìjíríà, wọ́n pump ẹ̀ síta lọ bèrè owó tí Abacha gbé jáde, lọ bèrè èyí tí wọ́n ń gbé jáde lọ́wọ́lọ́wọ́ níjọba Tinubu báyìí, lọ bèrè èyí tó gbé jáde níjọba Buhari, lọ bèrè èyí tó gbé jáde níjọba Jonathan àti Yaradua tó tẹ̀ ní ẹ̀mí gúngùn tó jẹ́ pé ìyàwó ẹ̀ fẹ́ lè gbé gbogbo Nàìjíríà lọ bèrè lọ́wọ́ Abacha, bèrè lọ́wọ́ bàbá. Orí wheelchair yẹn náà ló máa wà tí ìran Yorùbá máa fi kúrò nínú oko ẹrú. Kí ni Tinubu lọ ń bá sọ tó fi di pé ó sọ fún Tinubu pé tó bá jẹ́ pé ò bá lọ ṣe tí mo sọ fún ẹ, wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Lọ sọ fún gbogbo àwọn gọ́fìnà kó fún wa ní land fáwọn málà, àwọn Fúlàní láti máa dẹran. Máa sọ fún mi pé they play. I am 6,000 kilometers away from where you are. Kí nǹkan kan tó ṣe mí á pẹ́ díẹ̀. 3 years later, the research was clear. The origin, wọ́n ní kò sí kankan tí kò ní history, tí kò ní ibi tórísun ẹ̀ wà. Àwa ń sọ ibi tórísun wa wà, ẹni ká gbàgbé yẹn, ẹni ká fi sílẹ̀ torí orísun yẹn ti gbẹ. Àbí? Is that not what you're saying? Those of you that criticize this movement, especially those of you that were abroad, you know yourself. Mo like bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Church of England, àwọn ọmọ bí wọ́n ṣe ṣe, bóyá ẹni tí wọ́n gbé dé UK, bóyá wọ́n bá sùn nítorí pé nígbà tó gbé ní inú ilé ẹ̀ tó sọ dẹrú, kò sọ fún wọn pé òun fẹ́ lọ. It is not his will. Church of England wọ́n ro gbogbo yẹn nígbà tó ń gbowó ẹrú tó fi ń pọ́ǹpẹ̀ tó fi ṣe investment tó dúró lénìí. Máa sọ fún mi pé they play. Ebi ò ní pa àwọn ọmọ mi, bẹ́ẹ̀ lebi ò ní pa mí nílùú yìí. Ìwọ ni kò béèrè pé ṣé the same thing máa ṣẹlẹ̀ síwọ náà through better governance.
3 years later mo kí bàbá wa Prophet John Okundele, mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ètò pẹ̀lú wa. 3 years later, lẹ́yìn ọdún mẹ́ta tí wọ́n ṣe research, wọ́n wá ní kó clear pé the origin of the funding, ìpìlẹ̀ owó tí ó ń wọnú Church of England, owó tó ń wọlé tí wọ́n fi ń funded, just like owó olè tó fi ń fund APC, ṣèbí owó gbogbo wa náà ni, ṣèbí ní resources in Nigeria lọ fi ń dolówó, àwa ní kinní kan, àwa ní àwa làwo, ṣèbí inú ilẹ̀ tí ó wà ní Ọ̀ṣun wọ́n wa góòlù tí àwa máa ń lọ sí Dubai tí a lọ ṣe ọmọ ọ̀dọ̀ níbi tí sísì tó ń bẹ tó lè tó wá jẹ ní Ondo, ní Ìlàjẹ, níbi tí epo ń bẹ níbẹ̀, ní Ogun State, níbi tí ilẹ̀ sùn ní Ọ̀yọ́ State, àárí kankan fi ṣe, àwa ń jìyà. Àwọn kan wá sọ fún wa pé ká gbẹnu sàn, kí la fẹ́ ṣe ju pé ká lọ join politics. Kò ní da fún bàbá tó bí ẹni mo sọ, bàbá ò ní ṣoríire, bàbá tó bí ò ní ṣoríire, ìyá tó bí ò ní ṣoríire fúnra àwọn ọ̀rọ̀ tó bá ń sọ yẹn. Ìwọ gan ò ní ṣoríire, ò ní jàǹfààní láyé àti lọ́run fún ìyà tí wọ́n fi wá jẹ, tẹ́mi fi gbé níbí for 24 years tí mo tún padà jìyà. Ìwọ tó wà Nàìjíríà, mo wá ń sọ fún ẹ pé ò ń jìyà, ò ní kí n gbẹ́nu sàn, ò ní ṣoríire ni mo sọ fún ẹ, ò ní ṣoríire. Gbogbo ẹni tó bá ní o máa ṣoríire, àwọn náà ní ṣoríire. Tó bá jẹ́ pé church ló ní o máa ṣoríire, wọn ò ní ṣoríire nínú church yẹn, nítorí pé gbogbo wọn mọ̀ pé irọ́ ló ń pa fún wa, wọ́n mọ̀ pé ìran Yorùbá gangan ní ògo adúláwọ̀. Olórí burúkú Arẹwà ní ká dákẹ́. Mo sọ fún yín pé a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, àìtí débi tá à ń lọ. Màá sọ̀rọ̀ sí bàbá tó bí ẹ, màá ránṣẹ́ sí tó ti kú, nítorí pé Church of England for 200-300 years wọ́n ń gba owó ẹrú, wọ́n fi ń fund the Church of England. Olórí burúkú ìwọ tó wà ní diaspora, ìwà wa lọ sí church yẹn, wà wá fẹ́ fi gbé àwọn ọmọ tiẹ̀ wọ school. Ó ti gbàgbé pé that same church ló kó bá ìran wa. Mo máa ń pariwo Yorùbá nation, ẹni kí n gbẹnu dákẹ́, àwọn alálẹ̀ máa wá, ó máa pa gbogbo yín ni. Ẹ ní ṣoríire ni mo sọ fún yín. Let's continue. For 300 years, for 300 years, Nigeria ò tí pé 300 years, but fún 300 years èmi ò lè sọ ní Yorùbá ni, kò bá dá kí n sọ ní Yorùbá. Ara ń tọ́ gbà kúrò lọ́wọ́ wa nìyẹn, àwọn olórí burúkú. 300 dùn lẹ́nu mi, but láti sọ ní èdè Yorùbá ó difficult, nítorí pé wọ́n gba èdè kúrò lọ́wọ́ wa. Wọ́n ní ká máa sọ òyìnbó fò, òyìnbó yẹn ló fi kó gbogbo alẹ́rú. Born bastard. Ò ní ṣoríire ìwọ tó bá sọ fún mi pé kí ìran Yorùbá kó má bọ́ nínú wàhálà tá a wà yìí. Gbogbo yín politician wa, àwọn alálẹ̀ máa pa yín, wọ́n máa pa àwọn ọmọ yín. Gbogbo yín pátápátá ni àwọn alálẹ̀ máa pa, àwa kọ́ la máa pa yín, àwọn alálẹ̀ ló máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa ṣọ́kú ni, nítorí pé Church of England ti declare pé àwọn kó wa lẹ́rú for 300 years. I am not suffering, but àwọn family mi suffer nílé bí family tiẹ̀ náà ṣe suffer. The concept of Sankofa, looking back to move forward to a better future, enable us to make a commitment to the truth telling. Truth telling. Ìyẹn ni wọ́n sọ fún mi pé shut up, truth wo ló wá kiri. Church of England ti accept the truth. Àwọn tí wọ́n fi accept the truth lọ bí pásítọ̀ ẹ pé ó gbọ́ ètò Koiki Media, ó ní Church of England wà lára àwọn tó kó wa lẹ́rú, pé kí ló dé tẹ̀ kí n sọ yẹn ní sermon, pé kí ló dé tẹ̀ fi ń ṣì yẹn fi ṣe speech tó jẹ́ pé nǹkan tó dùn nínú Bible nìkan ló ń sọ. Àní kọ́kọ́ bá wa sọ̀rọ̀ 300 years ọ̀ọ́dọ́rùn-ún, ẹ ṣé gan ni wọ́n ní ọ̀ọ́dọ́rùn-ún, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, Ifá ni ìmọ́lẹ̀ ayé, ẹ ṣé gan ni, thank you so much. Mo sọ fún yín pé èmi ò bá Fúlàní jà, bọ̀ Fúlàní tó wà nugbó a máa pa wọ́n nígbà tásìkò bá tó. Àsìkò tí tó ni gbogbo a sì ń béèrè pé ẹ kí la máa ṣe, èyí táwọn ọba wa ń ṣe yẹn tí wọ́n ti tásìkò bá tó àwa la máa wọnú igbó tẹ̀lé wọn. Bọ̀ ìjà tásì kọ́kọ́ ń jà ni pé Church of England gbọ́dọ̀ jáde láti sọ proportion ọmọ Yorùbá tí wọ́n ṣe jàǹbá fún. Torí lè tọ́sí sọ yìí, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. That is the world that I am fighting. Àwọn àgbáyé lèmi bá jà, ẹ̀yin bá Nàìjíríà jà. No, Nàìjíríà kọ́ là ń bá jà. We are fighting the monster tó di ilẹ̀ Yorùbá mú, tó sọ fún wa pé ògo tó fẹ́ jáde yìí ẹ má jẹ́ kó jáde. Ọmọ àlè Yorùbá kan náà tún sọ fún mi pé ká lọ fix Nàìjíríà. Bàbá ẹ̀ tó rí Nàìjíríà fix, ìyá ẹ̀ tó rí Nàìjíríà fix, grandfather ò rí Nàìjíríà fix, ìwọ wá fẹ́ fix Nàìjíríà. Ò ní kúure. Born bastard yẹn.
let's continue. 3 years later, lẹ́yìn ìgbà tó ṣe research yìí tán, wọ́n wá rí i pé owó tó ń wọnú chọ́ọ̀chì tó fi ń invest sí chọ́ọ̀chì owó ẹrú ni àwọn ẹrú tó kó wá. The concept of the Sankofa looking back to move forward to a better future enable us to make a commitment to the truth-telling. Òtítọ́ máa ń le láti sọ. Ẹni tó ń sọ òtítọ́ náà lè rán jàǹbá sí. Ẹ ní rán jàǹbá sáwọn tó ń ṣe jàǹbá fún yín. Àwa tá à ń sọ òtítọ́ lè fi máa rán jàǹbá sí. Mo sọ fún yín pé àtàtán ní tó wà ńlẹ̀ yìí. Ẹ máa rán wá, máa rán padà sí yín. Máa rán sí ìdílé yín, á wọnú ilé á pa gbogbo ọmọ yín. Máa rán ògùn lákàáyé sí gbogbo yín pátá. Máa sọ fún yín pé ọmọ Yorùbá ni mí. Owó ló máa jẹ kò ní jẹ àgbàdo. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi Ọláyọmí Kóìkí ló ń sọ̀rọ̀. Ẹ fẹ́ máa rán kan sínú ilé fèmí, máa dá padà fún yín, á wọlé lọ bá yín nítorí pé tí mo gbé dání ẹ rán mi iṣẹ́, but iṣẹ́ tí àwọn onílẹ̀ sọ pé àsìkò tó ká lọ sọ òtítọ́. Òtítọ́ yẹn ni Church of England sọ, lèmi náà sọ, ni wọ́n máa lè wá ń sọ fẹ́mi pé kí n dákẹ́, kò ní da fún bàbá tó bí ẹni mo sọ. Bàbá ò ní ṣoríire. Ògùn lákàáyé máa pa bàbá ẹ̀ ni. Truth, especially where historical truths are concerned. Historical truth là ń sọ. Historical truth pé ìran Yorùbá ti ń bẹ tẹ́lẹ̀, ẹ jẹ́ á padà sí bá ṣe wà. Olòṣì ní ká dúró sínú Nàìjíríà. Nàìjíríà ṣé bàbá ẹ̀ ló ní Nàìjíríà? Ṣé ìyá ẹ̀ ló ní Nàìjíríà? Ṣé bàbá ẹ̀ ló ní Nàìjíríà? Ṣé bàbá ẹ̀ wà lára àgbà tó wọ́n ń pinlẹ̀ Nàìjíríà? Olòṣì olórí burúkú. Àwọn tó pinlẹ̀ Nàìjíríà gan, wọ́n mọ̀ pé wàhálà làwọn ṣe láti fi make sure pé kí ìran wa má dìde nírú ọjọ́ ìní. Àwa ń wá bá ṣe máa sá kiri. Bó bá wọ̀n ẹ̀ kó sá lọ, bó bá ti lè japa. Ìyẹn ò ní solve problem wa. The concept of Sankofa, looking back to move forward to a better future, enable us to make a commitment to the truth-telling, especially where historical truths are concerned. Ṣé àjẹ̀bí tá à ń béèrè fẹ́tọ̀ wa ni? No, mò ń bi bàbá ẹ ṣé mo jẹ̀bi tí mo jáde pé ẹ̀tọ́ wa là ń béèrè fún, kò ní jà nínú, ẹjẹ́ àjọ jókòó ká draw line ká mọ ibi tó lúkálukú dé. Ẹni tó bá máa gbé pẹ̀lú wa bẹ́ẹ̀ mi ṣe ń gbé pẹ̀lú wọn níbí tó gba fingerprint mi tí mo sọ pé yes ìgbà tí bá ní commit crime ẹ gba fingerprint mi tí mo ní mò ní lọ. Èmi wá jókòó síbí mo wá ń rí òtítọ́ yẹn láti ọ̀nà tó jìn. Ó wá ń sọ fún mi pé ṣé ibi ìbàlẹ̀ mi máa dúró síta máa fi pín Nàìjíríà? Kò ní da fún bàbá ẹ nítorí ìlú yìí ló pinlẹ̀ Nàìjíríà. Láti bíbá náà láti máa fọ tí kò ní sí bàbá lẹ́ni kankan tó máa dá dúró. UK ò lè dá mi dúró, bẹ́ẹ̀ ni àgbáyé ò lè dá wa dúró nítorí pé ẹ̀tọ́ wa ní inalienable right. Olòṣì ìgbà tó gbọ́ yìnbó born bastard làwọn tó bí ẹ. Àwọn sọ títọ́ Church of England accept pé àwọn ti ṣàṣìṣe for 300 years làwọn fi kó wa lẹ́rú. 300 years. Yọ 300 kúrò ní Nàìjíríà, wàá rí pé kò tẹ̀ tí débì kankan. Born bastard. Which has always been attributed of the people of God. This can lead to hope, change and renewal. Tá bá ti gba Yorùbá country, a bá gbogbo àgbáyé ṣe on our own new terms and conditions pẹ̀lú ìjọba tiwa. Kò ń ṣèjọba olè, ìjọba 419, ìjọba tèmi nìkan ni mo mọ̀, ìjọba tèmi nìkan lájọ máa ṣe. Mo mọ̀ rí ló ṣe ń support mi. No, àfẹ́ yẹn o ní láti mọ anybody rí. Èmi ò mọ nìkankan rí káwọn ọmọ mi tó wọ school nílùú yìí. Mo ò dẹ̀ ní láti mọ any goddamn person kankan. Gbogbo àwọn ọmọ ti lọ sí school. Ọmọ tó ò bá lọ sí school ní wákàtí tá wà yìí, ó gbọ́dọ̀ sọ ìdí yẹn fún ìjọba ìlú yìí. Àwọn ọmọ ń ta wóróbo. Àbí ẹ lọ sí ojú títì. Lọ́tọ̀ náà èmi ìwọ lọ sójú títì gbójú síta iwájú ilé ẹ tó bá wà níbi tó bá wà nílẹ̀ Yorùbá kò rá àwọn ọmọ kéékèèké nígbà tó bá wà lábẹ́ ibi tó ti ń ta gúrúgúrú wá gbá wọn sẹ́gbẹ̀ẹ́ wá gbẹ́ ẹ̀pọ̀n fún wọn wá fún wọn lóyún ọmọ náà dànù síbì kan wá yọ oyún kúrò lára ẹ̀ wá ṣe jàǹbá yẹn wá ń lọ bẹ́ẹ̀. Àwa ní kò lè máa lọ báyìí. Ẹ jẹ́ káwa àtàwọn olóṣèlú ẹ pè pàdé bá ṣe máa redraw line kí ni àwọn Yorùbá dá dúró látara Nàìjíríà. Òwò ń sọ fẹ́mi pé ká má dá dúró ká lè jọ fix Nàìjíríà. Olóṣò lórí burúkú ni bàbá tó bí ẹ, ò ní ṣoríire ni mo sọ fún ẹ. We are deeply saddened by the news. Church of England ló ń sọ̀rọ̀ lọ́wọ́.
wọ́n ní ó jẹ́ ìbànújẹ́ fáwọn ṣé àwọn rò pé kò sí níbẹ̀ ó wà níbẹ̀ wọ́n mọ̀ tẹ́lẹ̀ gbogbo ilé tó ní kọ́ lọ ṣe research yẹn òyìnbó ní bàbá 419 times 3 I don't condone crime but àwọn tó máa ń ṣe crime máa ń sọ pé àwọn náà ti ṣe jàǹbá fún wa rí but èmi ò condone crime but crime tó ṣe fúnra Yorùbá ni mò ń condone pé ẹ jẹ́ ká padà eléyìí ò ní jà á ní láti yìnbọn para wa á ní láti bára wa jà àwọn kan ní ká ṣe restructure bẹ́ẹ̀ tó rí restructure ṣe for how many years àní ká pull down Nigeria pé a ṣe mọ́ gbogbo ọmọ Yorùbá with one voice ìyẹn nìkan là ń béèrè fún gbogbo wa bá di àǹtàǹtàǹtàǹ síra wa ìtàn béèrè fún nìyẹn but Church of England ti accept òtítọ́ pé àwọn ṣe òwò ẹrú làwọn fi di ìtàwọn dìlé ni is a billionaire béèrè pé kí ló ṣe resources in Nigeria ló fi di billionaire àwa máa pín student a máa pín lẹ́yìn lọ́wọ́ ẹ mọ̀ wọ́n náà ṣe ń dárúkọ ni Alákìjà ṣé ẹ mọ̀ wọ́n ni owó à ń bẹ̀ Ọ̀tẹ́dọ́lá ṣe tún dárúkọ bomb bastard Mike Adenuga ṣèbówó Nàìjíríà ní gbogbo wọn fi ṣe pọ́ńpọ̀ tó ń fẹ̀gẹ̀ kiri Tony Elemelu ọmọ ilẹ̀ Igbo 419 ẹ lọ fọ history ẹ̀kẹ́ bèrè pé iṣẹ́ wo ni bàbá ẹ̀ ṣe they are all criminals Dangote olè ìwọ ń protect Nigeria against àwọn criminal yẹn tí wọ́n fi owó Nigeria tó fi suppress wa mọ́lẹ̀ bomb bastard kò ní da fáwọn tó bí ẹni mo sọ a máa tátán bí owó ni ní nǹkan tá a gbé dání spiritual attack yẹn àjọ máa tátán délẹ̀ ni ẹ máa gbé bọ̀ kò ní da fáwọn tó bí yín mo ní èmi ní Ọláyọmí Kóìkì ọmọ Ìjẹ̀bú Òde mo ní tí bàbá mi bá ń sùn màá máa sọ pé kó bá mi jí kò gbọ́dọ̀ máa sùn 24/7 nítorí pé àfi tó bá jẹ́ pé nǹkan míì ni mo gbé dání ni mo tún sọ lẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá nation kò ní da fáwọn tó bí ẹ ṣé ìyàlè mi ṣé èmi sọ fún ẹ pé mò ń jìyà ní London olùsí lórí burúkú bomb bastard. We are deeply saddened by the news, but recognize it enables us to set an example of moral leadership, rigorous scholarship, and meaningful action that other organizations committed to a better, fairer future could also follow. Publishing this report in 2023, which is last year, soon after the global pandemic and humanitarian tragedy, which was quickly followed by an economic crisis and war, gave us a pause. What could we possibly learn from 300 years ago that will be relevant today? Ìyẹn ni wọ́n sọ fẹ́ mi pé ká forget tó ti ṣẹlẹ̀ àwọn dẹ̀ fi mọ kí ló ṣẹlẹ̀ ní 300 years nígbà tí Church of England tó take advantage òwò ẹrú wọ́n sanwó free ni ta ló like nǹkan tó free. We believe a better future only comes from understanding our present as well as the past got us here. As James Baldwin, the African-American author, said, the fire next time. If you know when you came, there's really no limit to where you can go. Nígbà tá ti a níbi tá wà yìí ò ń ṣe tiwa àwọn kan nínú ẹ jẹ́ kájọ máa fix ẹ kájọ máa manage òun lájọ manage yẹn lọ. We are just about 15 minutes to the end of the program, and this will be a series, Church of England. Tí bá tún máa jáde orí ẹ̀ náà la tún máa bẹ̀rẹ̀. Mo mọ ibi tí mo kà dé, so let's complete this section. So èyí tí mo kọ́ káàkiri yẹn ló ń pè ní forward word, okay? So it gives us the background of these atrocities committed by the Church of England for 300 years when they were using us for slaves. And today, many of us are trying to say, we are not having issues with the British citizen. I love them so much. I've lived with them. They are very nice people. But I'm having problem with the system that was used to subjugate me, to suppress me, and continue to do so, even though we are saying we are not who we are. And I hope you can also go back and rewind and learn one or two things. I don't have any issue with any church around the world, but I have problem that Church of England was used as part of the tools to subjugate our forefathers. For 300 years, Church of England
was using fund. They were using that fund to build the empire. Just as Dangote was buying dollar for peanuts, and he was able to build an empire. That is what I call monopoly. If I have the privilege, supply, look, pencil. If I am told, just supply the pencil. Within 1 month, Tinubu bá ní Koiki shut up, owó lòun wá jàre, ṣé kí n fún ẹ ní contract, ìwọ nìkan ní gbogbo ministry tó wà ní gbogbo Nàìjíríà, èmi ni president, máa supply mi ní pencil, máa dolówó lẹ́sẹ̀kẹsẹ̀, and I will be dancing to their tune. I hope that we have been able to understand it is not the cursing in the program that you need to take. Take the message home to your loved ones and ask the question, what was the involvement for? Because 300 years is a lot of years. Nigeria is not up to half of that as we speak right now. And we can see that it has not worked. So let's play back before we wind down in a few minutes. If Nigeria is not even up to that, progress, are you sure that in 300 years, Nigeria, there will be progress? There will not be progress. And this is the reason why we are saying today to our fathers at home, our mothers at home, I understand some of you do not want to get yourself involved in the who we are. But better, kájọ fọwọ́ kún, kájọ ṣe. Lóòótọ́ èyí tẹ́ ń béèrè fún restructure. Right now ni pé ká gba restructuring. But ṣe sure pé Tinubu máa fún yín ní restructure. A máa ti wà ní calm down. Calm down máa ti wà. Ìjọba yìí máa pé 1 year ní May. Kò ń pẹ́ tó bá wá ṣe ọdún mẹ́jọ tán. That's tí ọba Elédùmarè. Òun náà sáré. Ó máa ṣe oríṣiríṣi ètùtù. Ó make a lot of sacrifice. Kóun náà tó débi tó ń lọ. Ó dẹ̀ hun àwọn nílẹ̀. Lọ sọ pé ó máa débẹ̀. Kò sí nǹkan tá lè ṣe sí. I wish there were never going to be an election, but òun náà sáré. Ọmọ Yorùbá lòun náà. Òun náà dúró. Ó náwó. Ó náwó nọ́ra. Ó ní èmi lọ́kàn. Èmi lọ́kàn. Buhari ẹbí mi mo gbé ẹ wá. Ó ṣe kíní olulẹ̀. Ó ṣe kejì olulẹ̀. Ó ṣe kẹta olulẹ̀. Nígbà tó di kẹrin mo ní súnmọ́ bí. Já kó ẹ bọ́ ṣe ń ṣe. Àmọ́ tó bá ṣe tán Buhari. Èmi lọ́kàn. Olórí burúkú Buhari bá gbòsí bájọ jáde. Ó ní kó lọ contest pẹ̀lú Tinubu. Ó gbé Lawal, the former Senate president. Ó gbé yàn náà jáde. Ó fẹ́ forí wọn sọ gbogbo ẹ̀ papọ̀. Tinubu ní bó ṣe máa ṣe nìyẹn. Àjọ sọ́bà yìí ṣe bá jọ jókòó sínú yàrá tájọ ṣèpàdé yìí. Èmi ló kàn. Èmi ló kàn. Ó dáa. Tinubu bá ní màá mọ tí máa ṣe. Buhari bá gbọ́n tó sọ lábẹ́òkúta pé ìwọ Emefiele ó yá jáde lọ change owó. Tinubu ní ẹ pààrọ̀ owó. Omi ti tọ́jú owó ti máa ná. Àwọn owó ti máa fáwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ tí yà ń jẹ 1,000, 2,000. Owó tá máa gbé fáwọn tó máa dàbòrú tó máa ṣe gbogbo ẹ̀. Buhari ó ṣèyí tán. Ó dá èmi ló kàn. Àmọ́ tá máa ṣe. Buhari bá tún seize epo. Ẹ gbé epo wọlé. Ẹ change owó. A máa dìbò. A máa wọlé. Ohun ọba Elédùmarè, ohun Jésù Kristi, ohun ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó fún Tinubu ṣe lóòótọ́. Àmọ́ tí Tinubu bá wá ṣe tán tó ṣe Nàìjíríà bó ṣe wù pé ohun lọ́kàn pé kó ṣe dáadáa tí à ń gbàdúrà fún kọ́lọ́run jẹ́ kó rí ṣe. Olórí burúkú málà kan bá délé ní lẹ́yìn ìgbà tí Tinubu bá ṣe tán. A kọ́kọ́ yọ Inspector General of Police tó ń dùn mọ́ wá nú yẹn tó jẹ́ ọmọ Yorùbá yìí á gbà sẹ́gbẹ̀ẹ́. Ẹni tó wà ní custom á gbà sẹ́gbẹ̀ẹ́. Ẹni tó wà ní dis á yọ gbogbo ẹ̀. Òun náà wá kọ́ àwọn gòdògòdò olórí burúkú bíi Adisariki olùṣọ́ lórí burúkú tó gbé owó Nàìjíríà tó sọ fún wa pé plane máa fò láti UK wá sí Nàìjíríà tó ń pè ní Nigerian Air. UK yìí ló ti wá ṣe ìpàdé yẹn. UK yìí ló ti draft ẹ̀. Olórí burúkú ìwọ wá ń sọ pé Nàìjíríà lọ́ọ́ béèrè pé bó ní Adisariki wà lẹ́ni nísìn. Ó ti di Islamic scholar. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Lọ́ọ́ béèrè pé bó ní Malami wà.
lọ béèrè pé níbo ni Malami níbo ló wà lẹ́nu. Fix Nigeria bi bàbá ẹ ò rí fix ìwọ ló máa fix ẹ. Have a very good day. If we have the strength, we'll come out again. If otherwise, enjoy the rest of the day. My name is Olami Koiki, popularly known as Koiki Media, bringing the world, Konshobu world, bringing the world àgbáyé to your doorstep. O lè gbọ́ ilé ìwọ ní sọ ilé ní ṣọ́ọ̀ṣì yìí. Wọ́n ní ever sọ. Torí pé tó bá ti sọ, brain ẹ máa ṣe má gbàgbé Church of England, Church of England. Mo kí ní Manchester, mo kí ní gbogbo ibi tó lókàlùkù wà. À ń bọ̀ ní Manchester láìpẹ́, ń bọ̀ láìpẹ́, ó kù díẹ̀. Owó ní tó wọ́n bá sínlé, má máa dábàá nǹkankan. Ẹ fọ́ndẹ̀, ẹ jẹ́ ká ríṣẹ́ ìṣèdélẹ̀. Church of, má sọ fún yàn kankan. Church of England fún 300 years. 300 years. 0 méjì wà. Kò ṣe 30 o, kò ṣe 3 years, 300 years. Owó tó ń pa nínú ẹ̀, owó súnmọ́ bí má jẹ́ kẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ gbọ́. Ìwọ ni gbé fóònù sétí dáadáa. Ìwọ nìkan mo fẹ́ kó gbọ́. Ìwọ nìkan ni má bá sọ fẹ́ má pẹ̀lú mi. Má pẹ̀lú mi sẹ́ Church of England, Church of England, Church of England fún 300 years. Wọ́n gbowó owó ẹrú, owó táwọn àwọn tó lọ kọ́ ẹrú wá. Church of England wọ́n gbowó yẹn wọ́n fi ń develop. Thank you so much. Yoruba nation no going back. Mo kí bàbá Akíntóyè, mo kí dáadáa. 89 years old. 89 years old. 89. Mo kí olóyè Ìgbòho, mo kí ọba Ògbóni, mo kí gbogbo ẹ̀yin Ìgbòho Iron Lady, mo kí àwa Janet Fashaki, mo kí Chief Imam ilẹ̀ Yorùbá, mo kí ẹ̀yin náà tẹ́ wà lórí ètò, ẹ̀yin ọlọ́pọlọ, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́, tẹ́ ń wò, ẹ̀yin tẹ́ ń react sí, àtẹ̀yin tẹ́ ń react, ẹ̀yin silent listener, ó yé wa. Mo kí gbogbo àwọn mọ́ṣáláṣí, àkú òǹgbẹ, àkú ìrọ̀jú, mo kí ẹ̀yin tẹ́ ti subscribe. Ìwọ tó bá rí mi rí, èmi ò bá Tinubu jà o. Wàláì, ojoojúmọ́ ni mò ń gbà fún tí ó bá lọ ṣe páín, Ṣètìmá gbàjọba nìyẹn. Ó bẹ́tà kí n ṣì máa rí Tinubu níbẹ̀, kí n máa sọ pé yes, òun ló wà níbẹ̀. Èmi ò tẹ̀ fi rí Ṣètìmá. Mo kí Yonkan Global, mo kí gbogbo yín o. Èmi ni last man standing lórí ìrìn àjò. Àtàtán sórí ẹnu yìí, ọ̀rọ̀ tó ń jáde tó wàá máa gbọ́ báyìí, wàá la fóònù ẹ mọ́lẹ̀, wàá béèrè lọ́wọ́ àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ pé kí ló ń ṣẹlẹ̀ gangan nílùú òfò yìí. Kò ń ṣẹ́jú ẹ̀ rárá. It's not your fault. In ti Church of England dálẹ̀ nìyẹn for 300, má sọ fún yàn kankan sẹ́, Church of England 300 years. 300 years. Bye for now.